Ẹ kú dédé àsìkò yín gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé a gbé yín ga, a dúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà. A dúpẹ́ tí ẹ pa wá mọ́, a dúpẹ́ fún ààbò yín lórí ayé wa, lórí ilé wa, lórí ẹbí wa. A dúpẹ́ ọ̀pọ̀ òjò rọ̀ ilẹ̀ fi mu ṣùgbọ́n ẹ fi àánú dá wa sí o. Ilẹ̀ ò ga jù wá lọ, àdẹ́ni àkọlẹ̀ ògo ni forúkọ yín. Ọlọ́run a dúpẹ́ nítorí èní ọjọ́bọ̀, ayọ̀, oríire, ìtẹ̀síwájú, àlùyọ, ìgbéga yóò bọ̀ wá fún wa ní orúkọ Jésù. Ìrìn àjò alọ́ọ̀bọ̀ àní bá wọn lọ lórúkọ Jésù. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lè rí yóò ṣe ọkàn àti ara wa ní rere nítorí tí a gbàdúrà lórúkọ Jésù lọ́wọ́. Àmín, àmín lórúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́bọ̀ ọjọ́ karùndínlọ́gbọ̀n oṣù karùn-ún, ọjọ́ karùndínlọ́gbọ̀n oṣù karùn-ún. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé ọ̀tá àti inú, ọ̀tá àti inú. Nígbà tí a ò mú àkọ́sórí wa nínú ìwé òwe orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkejìléníogún, ìwé òwe orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkejìléníọgbọ̀n tí ó kà báyìí pé ẹni tí ó lọ́ra àti bínú ó sàn ju alágbára lọ, ẹni tí ó sì ṣe àkóso ẹ̀mí rẹ̀ ó ju ẹni tí ó ṣẹ́gun ìlú lọ. A ó mú bíbélì kíkà wa nínú ìwé onídàájọ́ orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkíní dé ìkẹta, ìwé àwọn onídàájọ́ orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkíní dé ìkẹta tí ó kà báyìí pé Sámúsónì sì gòkè lọ sí Tímà, ó sì rí obìnrin kan ní Tímà, ọ̀kan nínú àwọn ọmọbìnrin àwọn Fílístínì. Ó sì gòkè wá, ó sì sọ fún bàbá òun ìyá rẹ̀, ó sì wí pé èmi rí obìnrin kan ní Tímà o, nínú àwọn ọmọbìnrin àwọn ará Fílístínì. Ǹjẹ́ nítorí náà ẹ fẹ́ fún mi ní aya? Nígbà náà ni bàbá òun ìyá rẹ̀ wí fún un pé kò sí obìnrin kan nínú àwọn ọmọbìnrin àwọn arákùnrin rẹ̀ tàbí nínú àwọn ènìyàn mi tí ìwọ fi lọ sí obìnrin nínú àwọn aláìkọlà Fílístínì. Sámúsónì wí fún bàbá rẹ̀ pé fẹ́ fún mi o, nítorí ó wù mí gidigidi. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́bọ̀. Òtítọ́ ni pé àwọn ọ̀tá òde púpọ̀ ni à ń bá ja ìjàkadì, tí a lè júwe wọn bí àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ojú ọ̀run. Ìwé Éfésù orí ìkẹfà ẹsẹ̀ ìkejìlá. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ẹ̀wẹ̀ ń bá ara wọn jà nítorí wọ́n di ọ̀tá inú fún ara wọn. Fún àpẹẹrẹ, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wà tí wọ́n gbàgbọ́ pé àwọn ní òmìnira láti ṣe ohunkóhun tó bá wù wọ́n pẹ̀lú ara wọn. Wọn kò ní dun ara wọn ní ohunkóhun tí ọkàn wọn bá fẹ́. Irúfẹ́ èrò yìí sábà máa ń yọrí sí ìwà ẹ̀ṣẹ̀ bíi àwọn aṣọ ìwọ̀kúwọ̀, ìmutípara, ìṣekúṣe, ìwà ọ̀kánjúà, wọ̀nbìà, ìbọ̀rìṣà, ìbínú, ìmọ̀tara ẹni nìkan, ìlòkulò oògùn àti irú wọ̀nyí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú àwọn ìwà yìí máa ń yọrí sí àwọn ohun tí ó jẹ́ àkóbá fún ara. Ní ìgbà mìíràn ẹ̀wẹ̀, ó máa ń bí àtúbọ̀tán tó lè gba ẹ̀mí ẹni o. Àwọn ìwà yìí ni a gbọ́dọ̀ dá mọ̀ gẹ́gẹ́ bí àwọn ọ̀tá inú fún gbogbo ènìyàn. Ìwé Kọ́ríńtì kínní orí ìkẹta ẹsẹ̀ ìkẹtàlá wípé bí ẹnikẹ́ni bá ba tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́, òun ni Ọlọ́run yóò parun, nítorí pé mímọ́ ni tẹ́ḿpìlì Ọlọ́run, èyí tí ẹ̀yin jẹ́. Èyí jẹ́ gbólóhùn tó ṣe kókó pẹ̀lú àtúbọ̀tán tó léwu gan. Ọlọ́run alágbára, aṣẹ̀dá wa, ó fẹ́ kí a mọ̀ pé òun dá wa gẹ́gẹ́ bí ibùgbé fún ara rẹ̀. Ó tẹ̀síwájú láti sọ pé bí ẹnikẹ́ni bá ba tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́, a ó parun. Èyí lè jẹ́ orísun àfikún tó wà nínú àwọn àìsàn àti àwọn ìkékúrú ọjọ́ orí ẹni
káàkiri àgbáyé. Àwọn tí ó ń ba ara wọn jẹ́ pẹ̀lú ọtí, oògùn olóró, ìṣekúṣe, oúnjẹ tí kò dára àti sísín ara wọn. Àwọn ohun tí kò mú ìlera kún tó sábà máa ń ṣe àìsàn tí wọn yóò sì padà kú láìpẹ́ ọjọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ tí ọ̀dọ́ ń kú káàkiri àgbáyé láti ọwọ́ ìlòkulò oògùn, àrùn ọpọlọ, ẹ̀jẹ̀ ríru, ìpokùnso, àrùn ẹ̀dọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni a lè tọ́ka rẹ̀ wá sí ọ̀dọ̀ àwọn ọ̀tá inú. Ìwé Máàkù orí ìkeje ẹsẹ̀ ìkẹtàléníogún sọ fún wa pé àwọn nǹkan yìí máa ń wá láti inú, ó máa ń wá láti inú tí wọn yóò sì ba ènìyàn tó jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́. Nígbà tí Gàlátíà orí ìkarùn ẹsẹ̀ ìkọkànlélógún láì yọ kúrò sọ pé ẹnikẹ́ni tí ó bá ṣe irú wọ̀nyí kì yóò jogún ìjọba Ọlọ́run. Kókó àdúrà: Baba, jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti má jẹ́ ọ̀tá ara mi ní orúkọ Jésù. Baba, jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti má jẹ́ ọ̀tá ara mi ní orúkọ Jésù. Mọ̀ọ́démọ̀ọ́ngẹ̀ pépéjú ni àlàáfíà. Níbi ni a ó fi àdàgbà ọ̀run ṣíṣí kíkà ti èní sí nígbà tí a ó máa pàdé ní ọ̀la. Olúwàbùkọ́lá ayako tí ẹ mọ̀ sí ìyá ẹ̀yìn rere ni. Ó dàbọ̀.